Praise the Lord. Hallelujah. Mo kí gbogbo alààyè tí Olúwa jí sí ìmọ́lẹ̀ alààyè lónìí pé ẹ kú òwúrọ̀. Àdúrà ìṣẹ́jú márùn-ún ojoojúmọ́. Mo pe àkọlé àdúrà tí òní ní ọpẹ́ ni fún Ọlọ́run. Àwọn ọmọ Ọlọ́run tó dára jù ní láti fi ọpẹ́ fún Olúwa. Ẹ jẹ́ ká wo inú ìwé Sáàmù wa. Sáàmù orí 9 ẹsẹ̀ kìíní dé ìkejì rẹ̀ ó kà báyìí pé èmi ó fi gbogbo àyà mi yin Olúwa, èmi ó fi gbogbo iṣẹ́ ìyanu rẹ̀ hàn, èmi ó yọ̀, èmi ó sì ṣe ní dídùn nínú rẹ̀, èmi ó sì kọrin ìsí orúkọ rẹ̀, ìwọ ọ̀gá ògo jùlọ. Àwa fi ọpẹ́ fún Ọlọ́run fún ohun tó ṣe nínú ayé gbogbo alààyè pátápátá, pàápàá lórí gbogbo àwọn agùnbánirọ̀. Wọ́n lọ láti lọ ṣe káàmpù láyọ̀, gbogbo wọn sì padà ní àlàáfíà. A ò gbókèrè bọkàn jẹ́ lórí ẹnikẹ́ni ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Àwa kan sára sí Ọlọ́run tó ṣe ohun ńlá nínú ayé gbogbo àwọn ọmọ wọ̀nyí. Ọlọ́run tó pa gbogbo wọn mọ́. Ọlọ́run tí ò jẹ́ kí ìròyìn ibi ó ṣẹlẹ̀ lórí wọn. A dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run tó ń gbọ́ àdúrà. Ọpẹ́ ni fún Olúwa fún oore rẹ̀. Àwa fọpẹ́ f'Olúwa. Àwa fìyìn f'Ọlọ́run. Alágbára ńlá ní Síónì. Àwa fọpẹ́ f'Ọlọ́run. Àwa fọpẹ́ f'Ọlọ́run. Àwa fìyìn f'Olúwa. Alágbára ńlá ní Síónì. Àwa fọpẹ́ f'Ọlọ́run. A dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. A dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Ọba tó jókòó lórí òbírí ayé. A dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Àwa yìn Ọlọ́run fún oore rẹ̀, pàápàá lórí gbogbo àwọn èwe ní gbogbo àgbáyé. A dúpẹ́ fún ààbò rẹ̀. Ohun rere ni láti máa fi ọpẹ́ fún Olúwa. Àwa jí ní kùtù òwúrọ̀ sọ pé Olúwa ò ṣé, a fi ọpẹ́ fún ọ. Ìwé onísáàmù tilẹ̀ sọ fún wa, ó ní èmi ó máa fi gbogbo àyà mi yin Olúwa. Èmi ó sì fi gbogbo iṣẹ́ ìyanu rẹ̀ hàn. Èmi ó yọ̀, èmi ó sì ṣe ní dídùn nínú rẹ̀. Èmi ó sì kọrin ìsí Olúwa orúkọ rẹ̀, ìwọ ọ̀gá ògo jùlọ. Àwọn ọmọ Ọlọ́run ẹ jẹ́ ká lọ gbàdúrà. Àpáta ayérayé ibi ìsádi. Àwa yìn ọ́ lówùúrọ̀ yìí a sọ pé o ṣé. Ọlọ́run tó pa gbogbo àwa alààyè mọ́. Ọlọ́run tó dára sí wa. Ọba tí kò jẹ́ ká tójú oorun dé ojú ikú. Ọlọ́run tí kò jẹ́ ká tójú oorun gba àtẹnujẹ. Ọba tí ò jẹ́ ká kọ̀wé ọ̀fọ̀, ọba tí ò jẹ́ ká gbàwé ọ̀fọ̀. Àpáta ayérayé ibi ìsádi gbogbo alààyè ní gbogbo ayé. Àwa sọ wípé o ṣé Ọlọ́run onímájẹ̀mú, tẹ́wọ́ gba ọpẹ́ wa. Àdúpẹ́ fún ibi tó ti bẹ̀rẹ̀, àdúpẹ́ fún ibi tó bá dé, àdúpẹ́ fún ibi tó mú wa lọ. Àdúpẹ́ orí ọ̀fẹ́ rẹ ńlá nínú ayé wa. Àṣẹ ọlọ́ba Ọlọ́run onímájẹ̀mú, tẹ́wọ́ gba ìyìn wa. Àdúpẹ́ lórí gbogbo àwọn agùnbánirọ̀ tí wọ́n lọ sí káàmpù lórílẹ̀‐èdè Nàìjíríà. Àdúpẹ́ pé a ò gbúrò ibi lórí ẹnikẹ́ni wọn. Gbogbo wọn kúrò ní àlàáfíà, wọ́n sì padà sí ilé òbí wọn ní àlàáfíà. Àwa yìn Ọlọ́run fún àánú rẹ tó pọ̀ lórí gbogbo àwọn agùnbánirọ̀ ní gbogbo orílẹ̀‐èdè Nàìjíríà. Ọlọ́run a sọ wípé o ṣé onímájẹ̀mú ńlá, tẹ́wọ́ gba ọpẹ́ wa. Àpáta ayérayé ò tẹ́wọ́ gba ìyìn wa. Àwa mú ọpẹ́ wá o, a sọ pé o ṣeun. Ọlọ́run tó pa gbogbo àwọn agùnbánirọ̀ rẹ̀ mọ́. Ọlọ́run tí ó gbà kíbi ó ṣẹlẹ̀ lórí wọn. Ọlọ́run tí ó gbà kọ́ta ọ̀rẹ́ ẹnikẹ́ni wọn mú. Ìdágìrì ní gbogbo káàmpù gbogbo, ìwọ Ọlọ́run ò jẹ́ ká gbọ́. Ó jẹ́ ká gbúrò ibi lórí wọn. Ó jẹ́ ká gba lẹ́tà ọ̀fọ̀ lórí wọn. Ọlọ́run àwa yìn ọ́ fún ohun tó ṣe. Àmú ọpẹ́ wá lówùúrọ̀ yìí lórí gbogbo agùnbánirọ̀ pé Ọlọ́run gbọ́ àdúrà. Olúwa gba ọpẹ́ wa. Ọpẹ́ wa níwájú rẹ bàbá, jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà. Olúwa gbogbo ẹ̀ṣẹ̀ pátá Ọlọ́run dáríjì o. A béèrè fún agbára rẹ, Olúwa yọ̀ǹda rẹ̀. Àwa pé ìwọ Ọlọ́run lówùúrọ̀ yìí, ẹnu ọpẹ́ wa nínú ọdún yìí bó ti ń parí lọ má jẹ́ kó kan. Ètè ọpẹ́ wa má jẹ́ ó wà pọ̀. Gbogbo ìrìn àjò wa tá a fi mú ọpẹ́ wá, Olúwa túbọ̀ máa mú wa lẹ́sẹẹsẹ. Ìrìn àjò yẹn jẹ́ kó túbọ̀ máa lọ lẹ́sẹẹsẹ. Ibi má jẹ́ ó ṣẹlẹ̀. A gbàdúrà fún gbogbo aláboyún ayé, ẹ máa bí tibitire. Gbogbo ìwọ tá a pè ní àgàn, ó máa tọwọ́ àlàbòsùn. Ìwọ tó ń wojú Olúwa fún rere, Ọlọ́run májẹ̀mú máa dá ọ lóhùn. Wá gbọ́ o, gbogbo ẹ̀yin ènìyàn tá a jọ gbàdúrà ìṣẹ́jú márùn-ún ti òwúrọ̀ yìí. Bó o ti ń jáde lọ síbi iṣẹ́ òòjọ́ rẹ, kò ní sí ibi lójú ọ̀nà rẹ. O mà nínú ìfarapa. Ayé ò ní béèrè pé Ọlọ́run rẹ dà. Ogun ayé àti tèṣù kò ní borí rẹ. Gbogbo ìrìn àjò rẹ lọ́jọ́ òní lórúkọ Jésù ò ní farapa. Àtèmi àtiwọ́ ànígbélégbá ọfà. Gbogbo àwọn tó ń ṣòwò ẹ ó bóde pàdé. Ẹ̀yin oníṣẹ́ ọba, ọkọ̀ àbàdàbà ò ní ṣá yín lẹ́sẹ̀. Gbogbo ẹ̀yin oníṣẹ́ àdáni lórúkọ Jésù ogun ò ní jà yín.
ayé yín kò ní rí pokúlùmùṣu. Mo sọ̀rọ̀ jáde, mi ò dá ọ̀rọ̀ sọ sí wọn tó gbọ́ ohun àdúrà àti òwúrọ̀ yìí. Ìjáde rẹ lónìí kò ní mú ẹkún dání, ìwọlé rẹ kò ní mú òṣè dání. Nínú ìjáde àti ìwọlé rẹ ò ní farapa. Bó o ti ń jáde lọ lówùúrọ̀, Ẹ̀mí Mímọ́ yóò pa ọ́ mọ́. Lẹ́nu okòwò rẹ yẹn o máa rí àánú gbà. Lẹ́nu iṣẹ́ òòjọ́ rẹ o máa rí àánú gbà. Níbi iṣẹ́ rẹ yẹn ò ní ní ìdádúró. Ààbò Ọlọ́run yóò wà lórí gbogbo ẹ̀yin alààyè. Gbogbo ẹ̀yin alààyè tẹ́ gbọ́ ohun àdúrà tòní lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ti ń jáde lọ ibi iṣẹ́ òòjọ́ yín láyọ̀, bẹ́ẹ̀ lẹ máa padà wọlé lálàáfíà. Kò ní sí ìdágìrì o. Gbogbo ẹ̀yin tẹ́ máa tukọ̀ lówùúrọ̀ yìí lórúkọ Jésù, ẹ ò ní ṣe ọkọ̀ dárí o. Agbára Ọlọ́run yóò bá yín rìnrìn àjò. Àsúre agbàdúrà sí gbogbo ẹ̀yin alààyè pátápátá. Ààbò ni mo béèrè lórí yín o. Ààbò Ọlọ́run yóò dájú. Bí ọdún ti ń parí lọ, kò ní sí ìdààmú lójú ọ̀nà yín. Ẹ̀mí Mímọ́ yóò pa àlọ àti àbọ̀ yín mọ́ o. Ẹ ti ń jáde lọ ní àlàáfíà, bẹ́ẹ̀ lẹ máa wọlé ní àlàáfíà. Nínú ìrìn àjò yín kò ní sí ìfarapa. Àsúre fún gbogbo àwọn ọ̀dọ́ ní gbogbo àgbáyé, ẹ ò ní yọ̀ ṣubú o. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ ní gbogbo àgbáyé, ẹ̀yin lọ́jọ́ iwájú orílẹ̀-èdè, ẹ ò ní dẹni ìfibú. Agbára Ọlọ́run kó gbé yín ró. Ààbò Ọlọ́run kó wà lórí gbogbo ẹ̀yin ọ̀dọ́. Àsúre fún gbogbo àwọn tí wojú Olúwa fún ọkọ. Ọlọ́run májẹ̀mú kó yàn fún yín. Ẹ̀yin tẹ́ ń béèrè fún ọkọ, ó yá ẹ gba ọkọ tiyín. Ìwọ tó ń béèrè fún aya gẹ́gẹ́ bí ọ̀dọ́, ó yá gba aya tìrẹ. Lórúkọ Jésù, ẹ ò ní ṣìyàn o. O ò mà ní gbégun eléegun. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ ní gbogbo àgbáyé, Ẹ̀mí Mímọ́ máa tọ́ ìṣísẹ̀ yín, ẹ ò ní farapa. Lónìí, àsúre fún gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run ní gbogbo àgbáyé throughout the whole world. Gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ́ gbé iṣẹ́ bàbá lọ́wọ́, tẹ́ gbé idà yẹn lọ́wọ́ ní inú mímọ́ kan àti àyà funfun tí kò sí pé dáhùn kó ń pọ̀ mọ́ ìpè. Lórúkọ Jésù, agbára yín ò ní yẹ̀. Àánú Ọlọ́run yóò máa pọ̀ sínú iṣẹ́ ìránṣẹ́ yẹn. Gbogbo ẹ̀yin bàbá tẹ́ wà nínú iṣẹ́ ìránṣẹ́, ẹ̀yin bàbá tẹ́ dáhùn kó ń pọ̀ mọ́ ìpè. Iná ìpè yín yóò máa jó. Mo gbàdúrà agbára yín ò ní tán. Bẹ́ẹ̀ tí ń tàn lórúkọ Jésù bí òòrùn múlẹ̀ ò ní tán. Gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run obìnrin ní gbogbo àgbáyé, agbára yín ò ní yẹ̀. Agbára Ọlọ́run yóò máa gbé yín ró. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run onídídùn, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run bíi Dọ̀kásì, bíi Dèbórà, agbára Ọlọ́run lórúkọ Jésù kò ní fi yín sílẹ̀. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run obìnrin ní gbogbo àgbáyé, àṣẹ bàbá lẹ́nu yín kò ní tán. Iná ìpè yín yóò máa jò, bẹ́ẹ̀ ni kò ní kú. A wá gbàdúrà ní kùtùkùtù òwúrọ̀ fún gbogbo ọkàn tó gbọ́ ohun àdúrà tòní. Bẹ́ẹ̀ tí ń jáde lọ, ààbò Ọlọ́run kó wà lórí yín. Àánú rẹ̀ kò ní fi yín sílẹ̀. Ẹ jáde kẹ́ lọ rí orí ọ̀fẹ́ gbà. Kẹ́sì rí àánú Olódùmarè. Ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ tó máa ṣẹlẹ̀ tí gbogbo èèyàn ó bẹ̀mí àtiwọ́ jó. Kí ọdún yìí ti ń parí lọ pàápàá lọ́jọ́ òní, Ọlọ́run kó fi wá wa rí. A ò ní farapa o. Ẹ jáde lọ ní àlàáfíà. Kẹ́sì wọlé padà ní àlàáfíà. Kí ààbò Ọlọ́run kó dájú. Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ìdùbúlẹ̀ àìsàn, Ọlọ́run gbé yín dìde. Gbogbo májèlé àti ogun ó tán nínú ayé yín. Àìsàn tó ń ṣe ọ́ yẹn lórúkọ Jésù, Ẹ̀mí Mímọ́ tì jáde. Ó di àwátì. Ó dìde lórí àkéte àìsàn yẹn. Ó yá, ó di ẹni ìyè. Ó di ẹni àlàáfíà. Agbára Ọlọ́run kó gbé yín ró. Gbogbo ẹ̀yin youth corpers, a tún súre fún yín lẹ́ẹ̀kan sí i. Bẹ́ẹ̀ ti ṣe lọ sin orílẹ̀-èdè bàbá yín fún ìwọ̀nba ọ̀sẹ̀ mẹ́ta. Tẹ́ ẹ tún máa padà lọ láti lọ máa sin orílẹ̀-èdè bàbá yín fún ọdún kan. Kò séyìí tó máa sọnù nínú yín. Ààbò Ọlọ́run máa wà lórí yín. Ẹ máa ṣe àṣeyọrí. Nígbà tẹ́ bá wá parí rẹ̀, Ẹ̀mí Mímọ́ yóò ra ọjà rere fún yín. Àánú Ọlọ́run yóò dájú. Mo wá gbàdúrà bí o ti ń jáde lọ lówùúrọ̀ yìí, gbogbo ìwọ tó gbọ́ ohun àdúrà ìṣẹ́jú 5 yìí, nínú ìjáde àti ìwọlé rẹ̀, Ẹ̀mí Mímọ́ kó bá rìnrìn àjò. Ààbò Ọlọ́run àti ojú rẹ̀ kó dájú lórí wa. Ká jáde ní àlàáfíà, ká sì wọlé wa padà ní pípé. Kí àánú Ọlọ́run kó ṣiṣẹ́ fún wa. Àdúrà ìṣẹ́jú 5 yìí kí Olúwa kó fi gbọ́ igbe wa ní orúkọ Jésù Kristi agbára wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Àwọn ọmọ Ọlọ́run, mi ò fẹ́ kẹ́ jẹ́ ká gbàgbé àdúrà ẹ̀ẹ̀kan lọ́dún tá a máa ń gbà ní gbogbo ìparí ọdún. Mo kọ̀ láti ṣọ̀fọ̀ ọmọ ní òpin ọdún. Ó máa wáyé ní ọjọ́ Saturday ní dédé aago 4 ìrọ̀lẹ́ sí aago 6 ìrọ̀lẹ́. Gbìyànjú pé o máa wà níbẹ̀. Pàdé wa lórí afẹ́fẹ́ lórúkọ Jésù. Àtèmi àtiwọ́, a ò ní pe Ọlọ́run lásán. Ẹ̀rí máa tẹ̀lé ọ̀rọ̀ wa, ó sì máa já sọpẹ́ ní orúkọ Jésù Kristi agbára wa. Àmín. Èmi ni ajínrere Bọ́ládayọ̀ Olúṣọlá Oyètókì. Bí o bá ti fẹ́ fi ọ̀rọ̀ ẹ̀rí rẹ ránṣẹ́ àti tí o ti fẹ́ ká bá ọ gbàdúrà papọ̀, tí o ti fẹ́ ká gbà ọ́ níyànjú, pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08023435801. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jáde ní àlàáfíà, kẹ́ ẹ sì wọlé ní àlàáfíà. Kí ẹ ní ọjọ́ rere.